pọ̀jù o. Agbára yìí pọ̀ o. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá wa Olúwarótìmí. Let God bless you. Amen. Bless your ministry. Amen. Bless your family. Amen. Àyíkó wòlíì rẹ̀ máa jẹ́ lórúkọ. Amen. Gbàdúrà fún Ọlọ́run á gbàdúrà fún ẹ. Ogun ológun ò ní ṣẹ́ lérí náà. Amen. God has been so wonderful to me. Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó yẹ ká máa pe. Ọlọ́run orí òkè òkè. 3 years ago, ẹkún ni mo sọ wá sákúrẹ́. Èkó ni fámìlì mi wà. Mo bímọ mẹ́tàlá, ọmọ mẹ́ta ọkùnrin ni wọ́n. Àwọn báyìí sí pharmacist. So èmi náà mo jáde at least mo jáde dáàdì mi fi rán mi lọ sí school. Mo lọ sáàbù ní 1998. I will take your time so tíṣà ni ní Anglican Grammar School ní 2004 nígbà tí mo gbọ́ level 9 iṣẹ́ àṣùwò resign to go and meet in Lagos. So ká tó resign yẹn àwa tíṣà yẹn wà náà máa ń gba owó cooperative máa ń gbé lórí lọ fún. So àṣà open business pharmacy jẹ́ mo dúró sílẹ̀. So all of a sudden mo ní mo wà. Àwọn ẹgbẹ́ mi báyìí dà náà fi pé báwo bp or to God be the glory tí mo bá ṣe tí mo ti pín kọ́. So mi wàá mọ̀ ṣe mọ́ nínú ilé. Ṣọ́ọ̀bù ni mo wà any little things àti wàhálà àti dé èmi náà mọ̀ pé house help wa tó jẹ́ pé òun ló ń bá mi gbé ọmọ mi pé wọ́n fẹ́ra mo á sọ fún pé ọkọ mi ò láì obìnrin pé kí ní kan ìgbà going like that ọjọ́ kan ó nà mí ọwọ́ ìké sí méjì ni wọ́n gba abẹ́rẹ́ sí kan tó stitch ẹ̀ ni so when the ìgbà tó gún yẹn pọ̀ àwọn family mi kó máa bọ̀ lóògùn state ní 3 years ago mo kàn ní ẹ̀wọ̀n Ọlọ́run ní màá padà so ìgbà tí mo wá dé ẹnìkan mú mi lọ ṣọ́ọ̀ṣì wọ́n ní kí n lọ mú fọ́tò ìyàwó àti 30,000 ẹ̀ẹ̀kan ṣe òní kàn bá ya pa fún sí kan so ni mo wá ní ìyàwó mi ló wá mú mi wá síbí so bí mo wá ṣe dọ́dọ̀ dáàdì ló wá ní no problem wá kí mi ya wẹ̀rẹ̀ ìjọ méje wọ́n ṣe deliverance fún mi pé wọ́n ní báyìí báyìí mo ní ọkọ̀ mi lé o the first day tí dáàdì rí mi ó ní ọkọ̀ mi dẹ̀ ṣe máa wá sáà tó mi wá sáà tó rẹ̀kẹ̀ mo ló lè dáàdì ló máa wá sáà yìí sísè wọ́n ní testimony mi ò kì í ṣe ẹyọkan o wọ́n ló pọ̀ èmi tí mi ò ní tó jẹ́ pé àwọn oúnjẹ tí mo gbà àwọn ẹ̀lẹ́ gbogbo tá a jọ jẹ ìgbà tí mo dóòlù ṣe mo ṣe ń dáwó padà fún wọn going like that ìgbà mi ò pé àwọn ọmọ mi ó ní wọn gbúdọ̀ wá sọ́dọ̀ mi níbí mo tún lọ sá dáàdì ní kí n má wọlé ní àwọn ọmọ ṣì máa wá sọ́dọ̀ mà ó ti ní kọ́ máa wá tó bá ti wá kọ́ máa wá sọ́dọ̀ dẹ̀ tí wọ́n dé tí first born mi torí fúta ló wà wọ́n ṣe lè ọmọ mi òun mu ọtí kóòkì ló mú bọ̀ bí ọ̀tọ̀ yẹn ṣe rí báyìí ló ní ọ̀tá ẹ̀ ní ìtẹ̀mú nǹkan tó ló ní mi ò lè sọ mo tún sáwá sọ́dọ̀ dáàdì ní kí n oníkìlọ̀ bomi fún ó dẹ̀ mú mi wọ́n ní it's normal so ó ṣàìwá ṣe ọkùnrin tó jẹ́ pé 13 years ló ti wá sí Ondo State last dáàdì ló máa wá ní èsì ẹ̀yà dáàdì ló máa wá ó wá ní last week dáàdì ní testimony rẹ̀ kì í ṣe ọkọ̀ àwọn ọmọ yẹn wọ́n ní lára àwọn tó jẹ́ pé bóyá A lórúkọ mi bóyá B lórúkọ mi dáàdì wọn they coin it together wọ́n fi open business kì í tún ṣe yẹn kan tún dìde ó tún ra ilẹ̀ I told daddy yesterday but mi ò ní lè máa sọ iye ilẹ̀ yẹn tó ń rà fún wa tó dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ báyìí. Owó wọ̀rọ̀ ni o pàtàkó dáadáa tí ó pọ̀ lọ́kàn. Ó gbé ẹ̀wà látọ̀ ó wá síbí. Àwọn ọmọ tó ti kọ̀wé fún wọn. Ọmọ ọ̀dọ̀ ló wà nínú ilé mi bọ̀ ó wá ní mọ́mì tó ń mọ pé ẹni tó wà kó má sọ pé nìkan kan ní wà nínú ilé mi ó ní kò sẹ́ni tó wà nínú ilé mi ó lè mi ni mo ní ilé mi o. Ẹ pàtàkó fún Jésù náà. Ó ní ṣé mo mọ̀ pé òun pé ó lè gbé mi síbi ilé ní kò ní kò mú mi gbé kó jáde. Nígbà tí ọmọ ọ̀dọ́ gba lé mọ́ ọ̀gá lọ́wọ́, ẹ̀rọ